àti olùdarí iléeṣẹ́ King Builder Marketing Management Limited ìyẹn ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Agbọ́nṣápáṣọ́lò ti wà nínú ilé. Ohun tí a ó sì jọ máa jíròrò tá a máa yànnàná lé lórí lónìí òun náà lóhun tí a pè ní àwọn ìdókòwò fún ọdún 2021 yìí, ìyẹn investment wo ló yẹ ká ṣe. Ṣùgbọ́n ká rántí wípé bí ọdún tuntun bá ti bẹ̀rẹ̀, ohun tó yẹ ká ènìyàn tètè ṣe kó mú gbọ́ngàn ohun tí wọ́n ń pè ní investment ìdókòwò. Ó wá depend, ó dúró lórí ohun tí o fẹ́ dókòwò lé lórí àti ẹni tí o fẹ́ bá dòwò pọ̀. Nǹkan méjèèjì yìí lóòótọ́ ló lè ní ìpinnu tó dáa láti dókòwò, ṣùgbọ́n ṣé ò ń dókòwò lórí ohun tó tọ́ àti ènìyàn tó tọ́ tàbí iléeṣẹ́ tó bójúmu. Nítorí ìdí èyí, láti ṣe ìpinnu rere òun ló jẹ́ kí n ní ọ̀gá àgbà aláṣẹ àti olùdarí iléeṣẹ́ King Builder Marketing Management Limited ní ẹ̀gbẹ́ mi lónìí. Ẹ bá mi kí àwọn ènìyàn pé kán kú déédéé wòyí. Ẹ kú déédéé wòyí ẹ̀yin aráalé. Wọ́n gbọ́ o. A kú àṣepọ̀ ọdún náà. Bẹ́ẹ̀ ni o, kọ́lọ́run jẹ́ kí ọdún kó yàgò fún gbogbo wa. Ọdún ayọ̀ náà la dẹ̀ máa ṣe. Ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà fún bí ẹ ṣe gbárùkù tí gbogbo àwọn èèyàn láti rí pé ẹ̀ ń já owó ilẹ̀ yín wálẹ̀, kí gbogbo èèyàn ṣáà lè di onílẹ̀ tí wọ́n dùn nílé. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Bí ọdún tuntun ṣe wá bẹ̀rẹ̀ yìí, kí ni àwọn nǹkan tí ó yẹ ní ìgbésẹ̀ nínú ìpinnu ìdókòwò fún àwọn ènìyàn láti ṣe? Bẹ́ ṣe sọ, bẹ́ ṣe ń wọlé, ìpinnu nìkan tó ṣe kókó, èyí táwọn olóyìnbó ń pè ní decision. Tí ò bá sí decision láti ṣe nǹkan, kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe. So èèyàn gbọ́dọ̀ decide pé okay, kíní yìí mo fẹ́ ṣe. Tenant ni mí, ayálégbé ni mí, báwo ni mo ṣe máa di ẹni onílé ara ti tèmi. So there should be a decision in place tó dẹ̀ jẹ́ pé èyí tó máa wà intentional ni, kò ń ṣe pé bóyá mo fẹ́ ṣe mo mọ̀ bóyá mo máa ṣe, mo mọ̀ bí mo ṣe máa ṣe. Kí wọ́n máa contemplate. Bẹ́ẹ̀ ni. So o gbọ́dọ̀ decide, o gbọ́dọ̀ make commitment pé okay, báwo mo ṣe fẹ́ ṣe. Ẹ jẹ́ n tẹ̀ lọ sí iléeṣẹ́ King Builder, ẹ jẹ́ n tẹ̀ béèrè question. Kò o need láti ní owó lọ́wọ́ kó tó ṣe ìpinnu láti ṣe nǹkan. Second stage ni mo ní owó lọ́wọ́, mo fẹ́ ṣe. Okay, even tó bá ní owó yẹn lọ́wọ́, tó o bá mọ bó ṣe máa ṣe, o lè ná owó yẹn ní ọ̀nà tí o mọ̀. So tó bá ti mọ̀ okay, kí ni mo fẹ́ ṣe, mo fẹ́ ra ilẹ̀ ní, ibo mo fẹ́ ra ilẹ̀ sí, ìgbà wo ni mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́, okay, ilẹ̀ kọ́ mo fẹ́ rà. Plan yín tó jẹ́ BP ni, tó jẹ́ pé bí má ṣe ń sanwó mi díẹ̀díẹ̀, ẹ máa bá mi kọ́ ilé mi lọ. So ìyẹn yàtọ̀ sí pé okay, mo ra ilẹ̀ mo fi pamọ́. O lè decide láti sọ pé okay, instead of ilẹ̀ ṣe jẹ́ máa san owó yìí báyìí, kẹ́ máa bá ń kọ́ bó jẹ́ 2 bedroom ni, bó jẹ́ 3 bedroom ni, ọjọ́ 200,000, ọjọ́ 100,000, iṣẹ́ ń lọ site wọ́n náà ń rí, òun fojú ara ẹ rí. So gbogbo àwọn kinní yìí ó ń ṣiṣẹ́ pọ̀ fúnra wọn ni. Nǹkan kan wà táwọn olóyìnbó máa ń pè ní procrastination. Ìfònídòní fọ̀lá dọ́là. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ní procrastination is the thief of time. Kò ń ṣe thief of time nìkan, thief of life ni. Ó máa ń ba ayé jẹ́ ni. Mo máa ṣe lọ́la, mo máa ṣe léni. Kó tó mọ̀ ọdún ti parí. Nǹkan tó jẹ́ kí àwọn ẹlòmíì lo 20-30 years nílé landlord nìyẹn. Kò sí nǹkan tí landlord tó ìwọ àti landlord ẹ fi yàtọ̀. The only thing tí tenant fi yàtọ̀ sí landlord ni wípé landlord ó take decision. And decision yẹn ó wà backed up pẹ̀lú action. Because o lè decide kó má fi action sí. Anybody lè decide anything, but tí o bá sí action bẹ́ẹ̀, a rí pé decision yẹn ó kàn decide ni, ó kàn waste time ni. And nǹkan kẹta lẹ́yìn decision àti action, the third one ni wípé gbogbo ẹ̀ náà, gbogbo decision wa ká fi sọ́wọ́ Ọlọ́run. Because ẹ̀dá lè rò, Ọlọ́run ló máa ń mú ìpinnu wa wọ́n máa ń mú sí ìmúṣẹ. So nǹkan mẹ́ta yẹn ni mo fẹ́ kí àwa ará ilé ká jẹ́ kó wà ní ọkàn wa. Gbogbo àwa tí a fẹ́ di landlord, ṣó tiẹ̀ ti make a decision. Lẹ́yìn decision yìí, jẹ́ kí ìgbésẹ̀ wà ní decision yìí. Mọ nǹkan tó fẹ́ ṣe. Mọ nǹkan tó fẹ́ ṣe. Jẹ́ kí action, jẹ́ kí decision yẹn wà backed up with action. Then fi sọ́wọ́ Ọlọ́run. So lẹ́yìn oríṣiríṣi ọ̀nà ni a lè fi di onílé, di onílẹ̀. Now yàtọ̀ sí di onílé, ẹ jẹ́ ká mọ̀ pé bí dídi onílé di onílẹ̀ bá ṣe máa ń sọ, ó ní ẹni tó bá ra ilé ọ̀ tó ra ilẹ̀, ó dàbí bí ìgbà tá bá gbin igi owó fún ọjọ́ ọ̀la. Like you are buying the future, you are securing the future today. So bẹ́ẹ̀ ló ṣe rí. So nísìn oríṣiríṣi ètò la ní
láti iléeṣẹ́ Orísun Estates fún ọdún 2021 yìí a wá ń sọ fún àwọn ará ilé pé kò ń ṣe dandan ni kí o sọ pé òkè ilẹ̀ ni mo kọ́kọ́ fẹ́ rà kí n tó kọ́lé o lè bẹ̀rẹ̀ sí ní kọ́lé láì ralẹ̀. ẹ mọ̀ wọ́n máa ní ralẹ̀ náà kó tó kọ́lé but nísìnyí nǹkan tá à ń sọ ni wípé a fẹ́ change the whole thing. Kò ń ṣe dandan ni kó ra ilẹ̀ kó tó kọ́ ilé ṣé 2 bedroom ló fẹ́ ṣé 3 bedroom ló fẹ́ even pẹ̀lú 200,000 a lè bẹ̀rẹ̀ sí ní máa kọ́lé fún ẹ. ẹ wo pẹ̀lú 200,000 naira kò sí ẹni tí kò lè di onílé ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun lẹ̀rú máa bà wá wípé ilẹ̀ ni mo fẹ́ fi 200,000 yẹn rà ṣùgbọ́n sì òun gangan náà lẹ́yìn náà tún gbọ́ lẹ́nu wọn pé tó pẹ̀lú 200,000 báwo nítorí ṣáàwó la fi ń gbàdá lọ́wọ́ àgbẹ̀. Now ètò tá a pè ní BPay ní build as you pay by installment nǹkan tá à ń sọ ni wípé a lè bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé fún yín ẹ̀ dẹ̀ máa san owó yìí díẹ̀díẹ̀ and oye ìgbà tẹ́ fi máa san owó yìí ní 60 months which is ọdún márùn-ún. So oṣù yìí bóyá 200,000 ni mo ní oṣù tó ń bọ̀ bóyá 100,000 bóyá 50,000 lẹ́yìn oṣù mẹ́ta bóyá 400,000 ni bẹ́ẹ̀. So because àwọn olóyìnbó sọ pé a drop of water òun ló máa ń make a mighty ocean. So bó ṣe ń wá díẹ̀díẹ̀ tó yẹ kí bẹ́ẹ̀ ṣe ń san à ń fi bá yín kọ́ ilé yín àfi ọjọ́ blọ́ọ̀kù 100 ọjọ́ ilé ọjọ́ ìyẹn gbogbo ẹ̀kẹ́ tó mọ̀ ó ń jọra wọn. Ó yàtọ̀ sí ẹni tó ní àmọ́ ń wá mílíọ̀nù kan tí máa rí mílíọ̀nù mo fẹ́ lọ ra lẹ̀ mo fẹ́ lọ bẹ̀rẹ̀ ilé kíkọ́ gbogbo àti sọ ilé yìí ó dùn sọ but tí mílíọ̀nù bá dẹ̀ wọlé 1,000 gan. olóńdi mílíọ̀nù ẹ wo Yorùbá bọ̀ wọ́n ní èsùn tẹ́rẹ́ báyìí òun ló ń dìbú wọ́n máa ń sọ wípé ení tere èjì tere kọ́bọ̀ ohun díẹ̀díẹ̀ báyìí òun náà lówó ń jọ abájọ tí Yorùbá tún ṣe sọ wípé wọ́n ní díẹ̀díẹ̀ báyìí náà lèkún jaṣọ bó bá pẹ́ á jẹ́ tán díẹ̀díẹ̀ náà ní kẹ̀jẹ́ káwa náà máa gbìyànjú láti ní ìpinnu rere fún ọdún 2021 tá a wáyé ẹni tẹ́ rí lẹ́gbẹ̀ẹ́ mi tí àjọ ń fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ àwọn náà ní olùdásílẹ̀ aláṣẹ àti olùdarí tó ń ti alákòóso iléeṣẹ́ King Builder Marketing Management Limited tá a máa ń pariwo Orísun Estate àwọn gangan lẹ láǹfààní láti mọ̀ ṣùgbọ́n kó tó di pé mo lọ sókè lọ́hùn ẹ ti mọ̀ wípé a kì í dédé rí wọn ó ṣeé ṣe kó jẹ́ pé bá a ṣe rí wọn lẹ́ẹ̀kan bí ìbẹ̀rẹ̀ ọdún báyìí náà la máa ń rí wọn tó bá tún ti yá ojú wọn á tún ṣọ̀wọ́n lójú ìmúmáwòrán ṣùgbọ́n ká tó lọ ẹ máa gbọ́ ọ̀rìn kínníwín àwọn nǹkan tí wọ́n ní Orísun Estate fún wa ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn ká lọ sí iléeṣẹ́ King Builder Marketing Management Limited Orísun Estate ẹ jẹ́ ká wo ohun tí wọ́n ní fún wa tá a bá lọ tá a bá padà dé a sì ń tẹ̀síwájú.